ibiṣẹ́ pàtàkì ọṣẹ kọ́kọ́. Èyí ni láti kéde sí etí gbogbo èyí tí ẹ̀ ń gbọ́ wa káàkiri orílẹ̀-èdè àti àgbáyé fún màmá wa olórí Olúyẹmísí Ọláyọdé tí yóò ní jẹ́ àyájọ́ ọjọ́ ìbí wọn. Wọ́n fi inú dídùn olóore kí gbogbo àwọn èèyàn olólùfẹ́ wọn, àwọn ọ̀rẹ́ wọn, àwọn alábàágbé wọn, àbúrò wọn, ẹ̀gbọ́n wọn, ìyá wọn àti gbogbo alábàárín wọn wípé inú wọn dùn tí wọ́n bá wọn ṣe àjọyọ̀ ọjọ́ ìbí tí ò ní. Bẹ́ẹ̀ni ìkéde wa kò jù báyìí lọ lórí ẹ̀rọ amóhùndùngbẹ̀mù tí a wà yìí. Olórí Yẹ́mísí Ọláyọdé òun ni ọmọ ẹ̀ má bàjẹ́ kẹ́. Hello. Ẹ káàárọ̀. Èmi náà lẹ̀ ń bá sọ̀rọ̀. Dr. Wòlíì Gbanámú, Wòlíì Gbajúgbajà káàkiri àgbáyé, mo lẹ̀ ń bá sọ̀rọ̀ yìí. Ta ni mo bá sọ̀rọ̀ sẹ́? Olórí Yẹ́mísí Ọláyọdé, àdẹ̀dá fún ẹ. Ṣé o gbà pé ọ̀rọ̀ ẹ mo ti ń gbọ́ lórí rédíò station? O mò ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ lórí rédíò station yìí. Mi mọ̀ pé o máa pè mí. Mo ti ń bínú lọ́wọ́ pé o ṣọjọ́ bí lónìí o pè mí. Àṣẹ o tiẹ̀ máa. All right. Ok, má jẹ́ kí n fa àkókò ṣòfò. Jẹ́ kó fi àkókò ìgbàdúrà fún ẹ. All right. Olórí Yẹ́mísí Ọláyọdé, àdẹ̀dá fún ẹ. Happy birthday. Ìgbà ọdún kan ni wàá gbó, wàá tọ́, wàá dàgbà, wàá débi àgbáre. Gbogbo tó nílé ayé ẹ̀kú níbàjẹ́, ọmọ ẹ̀ tó kú lójú ẹ̀. Gbogbo tó fi lé ayé ẹ̀kú jọpọ̀ níbàjẹ́ lágbára Ọlọ́run. Láṣẹ lẹ́nu wa rẹ̀. Mo ṣe ń gbàdúrà fún ẹ, sórí mo ṣe wà yìí. Àti bí 91 days ago ni mo ti jẹun last. Àwẹ̀ tí mo wà náà yìí, àwẹ̀ tó gbóná ni. Tó yẹ sí, holy fire la máa ń pẹ̀lú àwẹ̀ tí mo ń gbà yìí. So 91 days ago ni mo ti jẹun. So ẹnu tí mi tí fi jẹun epo, tí mi tí fi jẹun iyọ̀ ni mo fi ń ṣàdúrà fún ẹ. Àṣẹ bẹ́ẹ̀ ti kú náà nìyẹn. Mo jì rí bẹ́ẹ̀. Sórí tó bá máa fi di àárọ̀ kò tó ọlá ha yìí. Olórí ilé látẹ̀lẹ̀ máa kú rẹ̀. Ó máa fún ẹ ní $30 million. Àṣẹ lẹ́dùn-ún máa rẹ̀. Mo jì rí bẹ́ẹ̀ nìyẹn. Bá mi.